Ẹ̀lẹ́ ọ̀rọ̀ èèyàn wa nílé lóko lájò àti lẹ́yìn òdì ní gbogbo tí ẹ ti ń gbọ́ àti níbi gbogbo tí ẹ ti ní àǹfààní àti oore-ọ̀fẹ́ láti máa gbọ́ àti láti máa wò wá. Ìkànnì wa náà ni ìkànnì ojúlówó Yorùbá. Orúkọ mi ò yípadà, Tolúlọpẹ́ Ayọ̀délé Oyèdòkun náà ni orúkọ mi. Ní àti àná ni a ti wà ní ilẹ̀ Òṣogbo, pàtàkì jùlọ ní ìlú Ìpolé Ọ̀mù ni a wà, níbi tí bàbá wa kábíyèsí Àtaọ́jà ti ilẹ̀ Òṣogbo tí wọ́n ti ń dé adé fún ọba tuntun. Ní báyìí a máa ṣe ìfọ̀rọ̀wérọ̀ ráńpẹ́ pẹ̀lú kábíyèsí ọba aládé tuntun. Ẹ máa bá wa ká lọ. Kábíyèsí o, kábíyèsí o, kádé ó pẹ́ lórí, kí bàtà kí ó pẹ́ lẹ́sẹ̀ kábíyèsí, kí ẹṣin ọba kí ó jẹ kó pẹ́. Kábíyèsí a kí yín kú oríire ìgbádé yín. Ọmọdé ni ẹ fi dé adé, lágbára lọ́wọ́ Olódùmarè ẹ ó fi àgbà ẹ ó fi lò. Àwọn alálẹ̀ wọn máa tì yín lẹ́yìn. Kábíyèsí, àwọn èèyàn wọ́n fẹ́ mọ̀ nípa yín síwájú sí. Ẹ dákun ẹ bá wa kí àwọn èèyàn wa nílé àti orúkọ yín ní ẹ̀kúnrẹ́rẹ́ kábíyèsí. Ní àkọ́kọ́, Ọlọ́run ni mo kọ́kọ́ kí. Kábíyèsí Olódùmarè. Nítorí Ọlọ́run ló ṣẹ̀dá gbogbo wa. Mo kí Ọlọ́run, mo kí Ọlọ́run, mo tún kí Ọlọ́run. Lẹ́yìn ìgbà náà mo kí Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Mo kí àwọn òbí mi méjèèjì tí mo ti ara wọn jáde. Mo kí àwọn òbí mi méjèèjì tí mo ti ara wọn jáde. Wọ́n wà láyé ni o, wọn ò sí láyé ni o, mo kí wọn. Àkọ́kọ́ mo kí bàbá mi Alhaji ọmọọba Alhaji Ashiru Àjàgbé Adébáyọ̀ Awóyẹmí, k'Ọlọ́run ọba mi fọ̀run kẹ́. Ó ṣe púpọ̀, ó ṣe púpọ̀, inú mi sì dùn. T'Ọlọ́run bá tún ní kí n tún kádàrá láti padà wá sáyé nígbà mi, ọ̀dọ̀ Ashiru máa tún yá. Mo kí màmá mi Rafat Àríkẹ́ aya Ashiru Awóyẹmí, ọmọ wọn nílé Oníṣìgìdì nílé Òṣogbo nílé Adéàwẹ̀. Mo kí k'Ọlọ́run bá ń dẹ́lẹ̀ fún. Àwọn òbí mi méjèèjì ti lọ. Nígbà tí màmá mi lọ, èèyàn ló gbà mí wò. Alhaja Raliat Ashiru Awóyẹmí, òun ló gbà mí, ó sọ mí dọmọ. Tírú rẹ̀ gan bá wà láyé lónìí ni ayé ọba mọ̀. Ṣùgbọ́n mo dúpẹ́ f'Ọlọ́run pé ní mo gbé, Ọlọ́run sì bá mi gbé. Mo gbé, Ọlọ́run bá mi gbé. Àwọn tí mo kọ́ dúpẹ́ fún nù. Mo dúpẹ́ fún olóríire Ọ̀nìnì tó nílùú ẹ̀, Ọba Jímọ̀ Oyètúnjí Abídèmí Ọlánìpẹ̀kun Láró Oyètù Àtaọ́jà tìlú Òṣogbo, Ọ̀ṣúndàgbònù, ọmọ bíbí ilé Òpélé Ìbàní, ó wá di bàbá gbogbo ìlú Òṣogbo. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀, mo dúpẹ́ lọ́wọ́ àwọn aya rẹ̀, mo dúpẹ́ lọ́wọ́ Súlèmánù Ọlánìpẹ̀kun, bàbá kékeré tìlú Òṣogbo. K'Ọlọ́run ọba mi lọ́rẹ̀ ẹ̀mí rẹ̀, kẹ́mi rí ogun fún mi. Wọ́n dúró, wọn ò wò pé ní wọ́n ṣèṣe bá a ṣe jọ jẹ́. Àtaọ́jà ìlú Òṣogbo, bàbá mi ní lónìí o, bàbá mi ní lánàá, ọmọ bàbá kan lèmi àti ẹ̀. Ọwọ́ á wò pé ní àní máa jórúkọ tiẹ̀ náà yí padà sí ti dáadáa. Ọlọ́run ló fi sí o, Ọlọ́run ní má jẹ́ kórúkọ èèyàn yí padà. Ṣùgbọ́n t'Ọlọ́run bá fi sí kábíyèsí lẹ́nu tó bá ní rárá nǹkan, ọmọ ọ̀nà tó fi lè bẹ lọ́hùn pé ní àní mi ò fẹ́ fún un. Nítorí ó kéwú gan-an, ó kéwú tó sì mọ kéwú yẹn, tí kéwú ń dá lójú. Ṣùgbọ́n ó wò pé ní àníṣe màá ṣe fún un. Ó wá ṣe ní tinútinú tó wá láti inú òdodo rẹ̀ ló ti wá.
gbogbo tó bá dáwọ́lé láyé ọmọ ìyọrí sí ohun rere ni láṣẹ Ọlọ́run ó ṣe jẹ́ nìyẹn. tó kábíyèsí ẹ bá wa dá orúkọ yín àti orúkọ ìlú yín fún àwọn ará ilé. orúkọ mi ni ọba Olúwarótìmí Dáúdà Ashiru Awóyẹmí Àjọjẹ Odùn, ọba tìlú Ìpolé Ọ̀mù ní abẹ́ àtọ́jà tìlú Òṣogbo, ọba Jímọ̀ Ọlánìpẹ̀kun. kábíyèsí o kábíyèsí o kábíyèsí ìlú Ìpolé Ọ̀mù ọ̀pọ̀lọpọ̀ tí ń gbọ́ nípa ìlú yìí ni ṣùgbọ́n wọn mọ bí ìlú yìí ṣe jẹ́ gan ní pàtó. kábíyèsí ǹjẹ́ lè sọ fún wa ní ṣókí bí ìlú yìí bó ṣe jẹ́, bí wọ́n ṣe tẹ̀dó, àwọn tó tẹ̀dó àti ibi tó dédé lónìí. àrọ́bá la gbọ́, àrọ́bá sì ní bàbá àtàn ni. ìlú yìí jẹ́ ìlú kan tí ó ní agbára, ọrọ̀ ajé sì pọ̀ níbẹ̀ nígbà ni. ọrọ̀ ajé ibẹ̀ gan-an àwọn èèyàn máa ń wọlé wá ni. Lárọ̀ ló ní ìlú yìí nígbà yẹn kó tó di pé ní a kúrò nílùú lọ sílùú Òṣogbo tó di Òṣogbo lónìí. àti ìlú Ìpolé Ọ̀mù ní Lárọ̀ ti gbéra tó ti lọ sílùú Òṣogbo. Ìjẹ̀ṣà ni wá. ẹ bá gbọ́ bí bàbá mi ṣe ń sọ lánàá, bàbá mi Àtọ́jà ni wọ́n fi ló lẹ̀kẹ̀ Ìjẹ̀ṣà yẹn, wọ́n jẹ́ kí ìlú ọ mọ̀ pé ní Ìjẹ̀ṣà làwọn o, àti ìlú Ìpolé sì làwọn ti wá. ìyàn omi ló gbé wa délùú Òṣogbo tí bàbá mi wá jókòó lórí àpèrè ibẹ̀ lónìí. bàbá mi ní Lárọ̀ kejì, Lárọ̀ ló kúrò láti bí enílé gbalé ní ọjọ́ kí wọ́n mọ̀ pé wá onílé gbalé nítorí Lárọ̀ ló nílé o, òun ló gbé adéwọ̀lú Òṣogbo, gbádéwọ̀lú ní jẹ́ kó tó wá kan bàbá mi Jímọ̀ Oyètúnjí Ọlánìpẹ̀kun. kábíyèsí fún bàbá mi. kábíyèsí o kábíyèsí o. bó ṣe jẹ́ díẹ̀ nìyẹn. ọ̀pọ̀ nínú rẹ̀ ẹnu bàbá mi lẹ́ẹ̀ ti gbọ́. ẹ ṣeun fún àlàyé yín ní ẹ̀kúnrẹ́rẹ́ kábíyèsí. kábíyèsí ní ọjọ́ 23 ọdún ẹ̀rìndínlọ́gbọ̀nlélẹ́gbàá ìtàn di tuntun kọ ní ilẹ̀ Òṣogbo. ẹ gba ìgbéga láti ipò baálẹ̀ sí ipò ọba. báwo ni ó ṣe rí lára yín kábíyèsí? inú mi dùn, ayọ̀ mi sì kún. mo sọ̀rọ̀ fún yín, mi ò mọ̀ pé ló lè rí bẹ́ẹ̀, ṣùgbọ́n bá Jímọ̀ Oyètúnjí sọ pé ní àníṣe màá tún ta ayé rẹ̀ kọ. Ọlọ́run fún lágbára láti tún ta ayé mi kọ. ó mú orúkọ mi, ó wá fi àfikún kún. nǹkan nírí ò ní bàjẹ́. inú mi dùn gan o, inú àwọn òbí tọ́jọ́jọ́ bí wá, inú wọn gan dùn lọ́rùn. àsotún lè ṣe bẹ́ẹ̀ fọmọ rẹ̀. mo dúpẹ́ fọlọ́run, inú mi dùn. Olúwa ṣeun. kábíyèsí ní báyìí tí adé wa ti dé ìlú Ìpolé Ọ̀mù padà nítorí pé ibi ní adé ti lọ, adé ní gbádéwọ̀lú Lárọ̀ àkọ́kọ́, adé ló gbé wọ̀lú Òṣogbo. adé padà wálé. ó tún wálé, ọmọ rẹ̀ tó jókòó sọ̀hún ó tún ní kọ́ mú nǹkan náà, ó tún wá jókòó sílùú àwọn pẹ̀bí táwọn ti ṣẹ̀ wá kó tún wá jókòó síbẹ̀ padà. ní kábíyèsí ṣe fẹ́ mi. ó dàbẹ́ kábíyèsí. kábíyèsí ní báyìí tí adé wa ti dé padà sí ìlú Ìpolé Ọ̀mù, ìdílé mélòó ni ká máa retí wípé yóò máa jẹ ọba ní ìlú Ìpolé Ọ̀mù kábíyèsí? a dúpẹ́ fọlọ́run. àwọn kan wà tí wọ́n bá bàbá mi tẹ̀dó síbi tẹ́lẹ̀ tí wọ́n sì ní orúkọ lẹ́yọ kọ̀ọ̀kan, ṣùgbọ́n orúkọ yẹn àǹfààní ò sí fún mi Olúwarótìmí lónìí. àǹfààní wà fún bàbá mi kábíyèsí ọba Jímọ̀ Oyètúnjí Ọlánìpẹ̀kun. ọ̀nìnì tó nílùú rẹ̀ ni òun lọ́mọ bí ó ṣe darí nǹkan rẹ̀.
ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀ kábíyèsí. Kábíyèsí, ní báyìí tí ẹ ti di ọba aládé, mo dúpẹ́. kí ni àwọn àfojúsùn yín fún ìlú Ìpolé Ọ̀mù lórí ìtẹ́ àwọn baba ńlá baba yín? Ṣe àfojúsùn mi pọ̀ o, kò ní mú mi sùn, kò sì ní mú mi wò, nítorí pé bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, ọrọ̀ ajé pọ̀ nílùú yìí, àtọ̀jà sì ti àdúrà tó ṣe sílùú yìí tí ọ̀pọ̀ Ọlọ́run sì múṣẹ. Àṣẹ. Àdúrà ni ò ní mú mi sùn o, tí màá fi dé ibi ìṣelógo wa. Tá bá wá débi ìṣelógo wa, gbogbo ayé ò fojú rí, nítorí mi mọ̀ pé ní àdúrà àtọ̀jà yóò mú aláàánú tí ó fi wá lọ́kàn balẹ̀, tí ó mú ìlérí wa ṣẹ ní ti dáadáa, tá a mọ̀ pé lọ́wọ́ kan tí wọ́n mọ̀ dá wa lóhùn. Bá a bá sì pé ìjọba state lọ́wọ́ kan, làá mọ̀ pé ti local government lọ́wọ́ kan, làá mọ̀ pé ti federal government lọ́wọ́ kan, tọ́lọ́hun sì jẹ́ wọn mọ̀ dá wa lóhùn. Àṣẹ. Tọ́, yóò ṣe é ṣe lágbára Olódùmarè. Kábíyèsí, ní báyìí tí ẹ ti di ọba aládé, àkọlé oyè yín òun ni Olúròkí. Kábíyèsí, báwo ni Olúròkí yẹn, báwo ni ó ṣe jẹ́? Àtọ̀jà lolóròkí. Àtọ̀jà òun ni Olúròkí. Ní ara orúkọ àtọ̀jà ni àwa ló ti mú fún wa níbẹ̀, ló fi wá ń pè wá ní Olúròkí. Olóròkí làtọ̀jà, Olúròkí làwa, òun ló lórúkọ, ó yá wa nínú rẹ̀ ni, ó fún wa nínú rẹ̀, kò yá wa. Kábíyèsí, kí ni àmọ̀ràn yín fún àwọn baálẹ̀ tí ẹ̀yin ti fi sí ẹ̀yìn tó jẹ́ pé àwọn náà wò pé lọ́jọ́ kan àwa náà gbadé? Mo dúpẹ́ f'Ọlọ́run, nínú gbogbo àwọn baálẹ̀ yẹn, àwọn bàbá mi lọ́pọ̀ nínú wọn, wọ́n sì mú mi bí ọmọ. Mo wò pé nítorí tí wọn ò bá fẹ́ sọ̀rọ̀ lójú mi, wọn ò ní sọ ọ́, nítorí wọ́n mọ̀ pé lọ́mọ àtọ̀jà ni mí. Ìgbà tí wọn ò sí nábòsí, wọn ò nọ́rọ̀ àtọ̀jà tẹ́ fẹ́ sọ láìda, wọ́n fà mí mọ́ra bí ọmọ, ẹ sì dúró ti gbogbo wọn náà lọ́wọ́ bí lánàá. Orí ẹnì kọ̀ọ̀kan wọn ò dé. Àṣẹ. Àwa tó oore wa ti dé, Ọlọ́run ní já kó lọ́wọ́ wa. Àṣẹ. Àwa mẹ́ta ní oore yìí, tí àwọn èèyàn bá ń gbọ́, mo fẹ́ jẹ́ wọ́n mọ̀. Ẹnìkan ló kọ́kọ́ síwájú wa, ó ní ọba Olóròkí ìlú Ìrẹ́pọ̀dùn, ọba Sikiruláì Adéwálé. Ọba Almoruf, òun ni wọ́n ń pè ní Àgùnbẹ́léwò, Olú of Àgùnbẹ́léwò, Olóròkí of Àgùnbẹ́léwò. Ọba Olúrókí Gbọ́nmi, òun náà wà. Wọ́n wá fún àwa mẹ́ta ní ìgbéga lọ́jọ́ kan ṣoṣo. Wọ́n fún Olóròkí Ibúajé, wọ́n fún Olóròkí Àgàngà, ìyẹn ni bàbá mi tó jókòó tì mí. Wọ́n wá fún èmi ọba Olúwarótìmí, àjọjọ òdùnbẹ́nì kò ní, àjàgbé bàbá Múránà. Wọ́n fún èmi náà. Ṣé wá rí bí mo ṣe tó òun? Bẹ́ẹ̀ ni kábíyèsí. Mo fẹ́ jẹ́ kẹ́nì kọ̀ọ̀kan mọ́ gbọ́. Bẹ́lòmíì náà bá tún dé lónìí lára àwọn baálẹ̀ tí mo sì mọ̀ pé l'Ọlọ́run á ṣe. Tá a bá fẹ́ máa sọ pé ní olórí ìlú ìlú olórí o, ibẹ̀ l'Òṣogbo ti ṣẹ̀ wá. Ṣùgbọ́n Àtọ̀jà tó fún gbogbo wa ní ipò yìí,
kò ní kò mẹ́nìkan lólórí. Tẹ́nìkan bá dúró sí yàrá rẹ̀ tí ń sọ pé lóun sínú ẹnìkan nítorí òun ti sáré gbadé. Tèmi bá fẹ́ dúró lónìí, màá lé mi lọ lórí gbogbo àwọn tí ń jẹ́ Olúròkì nítorí bí Látọjà ti dìde. Ibí ni Lárọ̀ ti dìde tó ti lọ sílùú Òṣogbo. Bàbá mi wá dúró pé ní mọ̀ síbẹ̀. Àwa la wà nílùú Òṣogbo. Gbogbo yín o, ẹ̀yin ọba tí mo yàn yìí o, Olúròkì lẹ máa jẹ́. Kàtígórì kan náà ni a. Ọjọ́ kan náà làwa mẹ́ta gbadé lájọ gba lẹ́tà lọ́dọ̀ ìjọba. Ọya Ìbú Ajé ni. Mo fẹ́ jẹ́ kẹ́ni kọ̀ọ̀kan máa gbọ́. Ìbú Ajé kìí ṣe lórí Olúròkì o. Ó síwájú Ọya nígbà tí wọ́n fún wa ní lẹ́tà pé lóun fẹ́ sáré ṣe. Bàbá mi tí mo lójókòó tì mí. Wọ́n dúró bẹ́ẹ̀ ni kábíyèsí. Bàbá mi tó jókòó tì mí, wọ́n dúró ń jọ́ náà pé ní káwa mẹ́tẹ̀ẹ̀tọ́ ó ṣe papọ̀. Ṣùgbọ́n mo pè wọ́n sẹ́yìn. Orí ẹnì kọ̀ọ̀kan wá, orí òkìkí ni. Ẹ má jẹ́ kó kìkì ẹnì kó bo tẹnìkan mọ́lẹ̀. Ó sì gbà sí mi lẹ́nu nítorí pé tá a bá wọjọ́ orí, yóò bẹ́ẹ̀ tá a jọ jẹ́ déédéé o. Ṣùgbọ́n kò wo orú rẹ̀ fún mi. Tí mo bá ní báyìí ni mo fẹ́, bẹ́ẹ̀ náà ló ti fẹ́ nù. Ó sì gbà. Mo tún wá sọ fáwọn náà pé ní ẹ̀yin náà mọ́jọ́, méjìlá mọ́jọ́ wọn. Tẹ́ láwọn sáfẹ́ jẹ́ kí tèmi àti òun súnmọ́ra wa. A tún wá mọ́jọ́ mi náà. Tọ́lọ́run wá ní kò ṣeé ṣe. Bàbá mi wá bá wọn ṣe. Èmi náà tún wá ṣe lẹ́yìn wọn. Lẹ́tà kan náà ló wà lọ́wọ́ gbogbo wa o. Bọ́rọ̀ ṣe jẹ́ nìyẹn. Ọba Síkírùláì Ọláwálé Adéwálé Olúròkì ìlú Rẹ́pọ̀dùn. Mo kí yọ̀pẹ̀ láàyè náà. Àṣẹ. Èèyàn ni a máa tẹ̀lé lẹ́yìn ni. Nítorí Ọlọ́run kẹ́ ẹ. Ó ní bàbá wa Àtọ́jà ló kọ́kọ́ gbé adé fún. Orí rẹ̀ wá rọ̀ mọ́ àwa ni wọ́n mọ̀ fún àwa náà. Ọlọ́run wá ń fún wa. Ọlọ́run wá ń fún wa. Yóò fáwọn baálẹ̀ yòókù náà o. Àṣẹ. Láṣẹ ibi tẹ́nì kọ̀ọ̀kan wọ́n dúró sí, aburú ò ní débẹ̀. Àṣẹ. Ọlọ́run mọ̀ wà pẹ̀lú wa. Àṣẹ. Bó ṣe jẹ́nu. Kábíyèsí, ẹ̀bà lé ilé, ẹ̀bà lóko, ẹ̀bà lé ọ̀nà, ẹ̀bà lódò. Kábíyèsí, àṣà, ìṣe àti èdè àwọn baba ńlá wa ó dọwọ́ yín. Dọwọ́ lọ́hùn. Kí ni àwọn nǹkan tí ẹ ní lọ́kàn tàbí báwo ni àṣà, ìṣe àti èdè àwọn baba ńlá yín báwo ni ó ṣe máa gbèrú sí ní ìlú Ìpolé Ọ̀mù? Àṣà kò sí ìlú kan tí ò náṣà. Bẹ́ẹ̀ ni kábíyèsí. Ní agboolé tí mo ti wá, eégún bàbá mi ní ń pè ní eégún ilé Òpélé Ìbà. Òpélé Ìbà kọ́ ló ní eégún o. Ọba nílé Òpélé Ìbà o. Àtọ́jà ló ní eégún. Nítorí tí ó bá sí ọba lórí ìtẹ́, Òpélé Ìbà ò ní jáde. Tó Òpélé Ìbà ó bá sì jáde, eégún kan ò gbọdọ̀ jáde. Ṣùgbọ́n tí ọba mi, bàbá mi, Ọba Jímọ̀ Oyètúnjí Ọlánìpẹ̀kun, in tó bá gbé dání tí ń ṣe lèmi náà mọ̀ ẹ́ ṣe. Ìyẹn ní Ọ̀ṣun Òṣogbo. Ọ̀ṣun Òṣogbo ní mọ̀ ẹ́ ṣe. Ibi tó bá ti gbẹ́sẹ̀, tó bá níbẹ̀ ní kí n gbẹ́sẹ̀ sí, ibẹ̀ ní mà gbẹ́sẹ̀ sí. Mi ò ní kọjá rẹ̀. Mi ò ní kọjá rẹ̀. Ní wo pé nítorí ó ti jẹ́ ọmọ bàbá mi, ó ti jẹ́ bàbá mi, ó ti jẹ́ ìyá mi, ó ti jẹ́ ẹ̀gbọ́n mi, ó ti jẹ́ alábàárò mi, ó sì ti jẹ́ alábàásọ̀ mi. Gbogbo ohun tó bá fẹ́ ni mọ̀ sí. Ọ̀ṣun Òṣogbo
tí ń gbé wa nílé tí ń gbé wa lóko òun là á máa ṣe nílùú tèmi náà. Lágbára àwọn alálẹ̀ Ọ̀ṣun Òṣogbo kò ní fi yín sílẹ̀. Àmín àṣẹ. Yóò túbọ̀ máa tì yín lẹ́yìn. Àmín àṣẹ. Ẹ máa lékún sí ní owó, ní ọrọ̀, ní ọmọ àti ní ohun rere gbogbo. Kábíyèsí, kábíyèsí, ètò ààbò ó mẹ́ẹ̀ nílẹ̀ wa, ó mẹ́ẹ̀ púpọ̀ púpọ̀. Kí ni ìmọ̀ràn yín fún àwọn ìjọba wa lórí bí ètò ààbò ṣe lè gbópọn sí? Àbẹ̀ ìjọba ni, ìjọba làbẹ̀. Àwọn wọn mọ̀ báwọn ṣe bá wa gba àwọn òṣìṣẹ́ kún àwọn òṣìṣẹ́ aláàbò ìlú. Ọlọ́run ó sì máa fún wọn ṣe. Àṣẹ kábíyèsí. Tó, kábíyèsí, gẹ́gẹ́ bí ọba aládé tó sì balẹ̀ àwọn èèyàn nínú ìlú tí ó sì fẹ́ àtìlẹ́yìn àwọn ènìyàn ìlú rẹ̀. Kábíyèsí, kí ni àwọn ohun tí ẹ̀ ń retí láti ọ̀dọ̀ àwọn èèyàn yín àti ìmọ̀ràn yín fún wọn? Ìfọwọ́sowọ́pọ̀ mo ń retí. Ìfẹ́ ni mo ń retí. N tí mo ń retí látọ̀dọ̀ wọn ni. Ẹ ṣeun kábíyèsí. Kábíyèsí, kí ni ẹ fẹ́ kí ìjọba máa ṣe fún yín báyìí tí ẹ ti di ọba nínú ìlú Ìpolé Ọ̀mù? Ìrà, bí mo ṣe sọ síwájú, a máa bẹ lọ́hùn, a sì tún máa bẹ ìjọba kọ́ Ọlọ́run ó dá ọrọ̀ ajé ìlú yìí padà sílùú yìí. A ní ìdí omi ẹ̀rọ nílùú yìí náà, a ní ìdí títì nílùú yìí, a ní ìdí transformer nílùú yìí. Ọlọ́run ó bá mi ṣe fún wọn. Ìjọba ó máa dùn ni, kò ní bàjẹ́, tí wọ́n ó fi rántí ìlú mi náà fún di dáadáa láṣẹ Ọlọ́run. Àṣẹ. Tó, kábíyèsí, ọba méjì pàtàkì òun la rí ní ọwọ́ ọ̀tún yín àti ọwọ́ ọ̀rọ̀ yín báyìí. Ṣùgbọ́n ẹ ti sọ nípa kábíyèsí àkọ́kọ́, ṣùgbọ́n ọba kan tó wà ní apá ọ̀rọ̀ yín, kábíyèsí, kí ni ẹ lè sọ nípa wọn? Ojú òní tí. Àṣẹ kábíyèsí. Bàbá kábíyèsí, ẹ̀mí yín ó gùn. Ẹ pẹ́ fún mi o. Ojú òsì ní tí. Bàbá tó jókòó yìí, mi ò mọ̀ wọ́n rí o. Ìjọ tí wọ́n mọ̀ mi ò tí ì dádé o. Ṣùgbọ́n mo ti gba lẹ́tà. Ibi tá a ti pàdé, wọn ò wá wò pé lọ́ba làwọn. Ẹ̀gbọ́n tí mo sọ yìí, wọn ò wò pé ní ọba làwọn. Àwa jọ jókòó lẹ́ẹ̀lẹ́ lórí táìsì, àwa ń jẹ ráìsì. Àfáà mi kan wà, à ń pè ní Alhaji Isaac Ọbalówù. Ọ̀dọ̀ wọn lèmi àti wọn ti jọ pàdé. Wọn ò kà sí pé ní wọn ò ṣe bí ọba sí wa. Ṣé ó di yé? Wọn ò ṣe bí ọba. Ọlọ́run ní jẹ́ kí ìlú wọn bàjẹ́. Ọwọ́ ọ̀fẹ́ tí wọ́n fi mú wa, ìfẹ́ náà mo fẹ́ jẹ́ kí wọ́n máa bá mi lò lọ. Wọ́n ti dé látàlẹ́ ìjẹta nítorí pé ní mo fẹ́ gbadé ní ẹ ti wà nílùú yìí. Tá a sì tún jọ wà di àárọ̀ yìí náà. Ẹnìkan náà tún wà o, kìí sọba o. Ìgbà tó rí bá ń gbèyàn dépò ọba láyé, orí ọba mi gbé dé ipò ọba. À ń pè ní ẹlẹ́mọ̀sọ, ọlọ́pàá ni. Gbogbo ohun tó ní ló fi dúró tì mí. Wàláì. Bọ́yọ́ra dé lórí mi rí ni o. Mi ò mọ̀ o. Ìtí mọ́ àpọ́nlé ìtí mọ́ pọ̀ jù tẹ́lẹ̀ kó tó di pé ní mọ̀dádé. Yọ́ fẹ̀yìn tì láyọ̀ láṣẹ Ọlọ́run. Ọwọ́ rẹ̀ ni ó fi gbẹ̀tọ́ rẹ̀. Ilé rẹ̀ náà ò ní dàrú. Láṣẹ Ọlọ́run. Ẹnìkan tó wà, Alágúnbẹ̀léwò, ọ̀rọ̀ rẹ̀ ò ní dojúrú. Ó ṣe dáadáa, ó lè mọ́mọ́ o. Ó lè mọ́mọ́. Àgọ́ láàrẹ ò ní kan lẹ́sẹ̀. Láṣẹ Ọlọ́run.
tó kábíyèsí kí a tó káàdì rẹ̀ ńlẹ̀ ǹjẹ́ ó ní ohunkóhun tí ẹ fẹ́ bá àwọn ènìyàn sọ tàbí tí ẹ fẹ́ kí àwọn ènìyàn mọ̀ tí a ò tí ì ní oore ọ̀fẹ́ láti béèrè látìgbà tá a ti ń ṣe ìfọ̀rọ̀wérọ̀? ká ṣá máa dúpẹ́, mi ò tí ì nọ̀rọ̀ láti bá àwọn èèyàn sọ jù pé ní mo fẹ́ jẹ́ kí wọ́n nawọ́ ọ̀fẹ́ sí mi, èmi náà nawọ́ ọ̀fẹ́ sí wọn. Mo fẹ́ jẹ́ kí wọ́n mọ̀ fàdúrà ràn mí lọ́wọ́, kádùá mi ó sì gbà, èmi náà mọ̀ fàdúrà ràn wọ́n lọ́wọ́, ìlú yóò dẹ̀ mọ́ wa lọ́wọ́. ṣe tó kábíyèsí aláṣẹ nìyí, dúpẹ́, gbogbo ara kìkì àṣẹ, dúpẹ́. àṣẹ ń bẹ lẹ́nu yín. kábíyèsí ẹ fi ẹnu àṣẹ yín ẹ fi wúre fún gbogbo ìlú Ìpolẹ́mù Ọ̀mù àti gbogbo ilẹ̀ Yorùbá lápapọ̀. Ẹ jẹ́ kó bẹ̀rẹ̀ láti orílẹ̀-èdè Nàìjíríà. Ọlọ́run tó ṣẹ̀dá wa, tó rọ̀ ọba Jímọ̀ Oyètúnjí Ọlánìpẹ̀kun tí ó mọ̀ pé lóun ó jókòó lórí ìtẹ́ yẹn, tó gbàdúrà rẹ̀, mo fi ẹnu rẹ̀ sọ pé ní àdúrà Nàìjíríà ó gbà, àdúrà ìpínlẹ̀ Ọ̀ṣun ó gbà. Mo tún wá fẹnu rẹ̀ padà sílùú Ìpolẹ́ Ọ̀mù Ìṣẹ́, ohun ayọ̀ ó wọ ní ìlú ìwà, ohun dùnnú ó wọ ní ìlú ìwà. Obìnrin tí ò tí ì lóyún Ọlọ́run ó fún lóyún tí ó sì bímọ. Ẹni tí ò tí ì níṣẹ́ Ọlọ́run á fún níṣẹ́ alálùbáríkà. Ẹni tí ò tí ì gbogbo wa rú kan náà ni a ó kọ́lọ́run bò wá láṣìírí, káṣìírí bíbò ọwọ́ ní ìlú ìwà, kájẹ́ ọwọ́ ní ìlú ìwà, kígbéga ọwọ́ ní ìlú ìwà. Iná àti iná. Ẹ bá ń kórè yeye fọ́sùn. kábíyèsí orúkọ yín lẹ́ẹ̀kan sí? Orúkọ mi ni Ọba Olúwarótìmí Daud Ashiru Awóyẹmí Àjọjẹ Òdùnbẹ́nìkan òní. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀ kábíyèsí. tó ẹ̀yin èèyàn wa nílé ó dìgbà kan náà. Ọba Rótìmí Daud Ọba Daud Rótìmí Awóyẹmí Ọlárọ̀mí, ìlẹ̀kẹ̀ oyè rẹ̀ nìyí gẹ́gẹ́ bí ọba Ìpolẹ́ Ọ̀mù tí a mọ̀ sí Olúròkè Ìpolẹ́ Ọ̀mù ti ilẹ̀ Òṣogbo, kó lò pẹ̀lú ẹ̀mí gígùn. Ọmọ ìfọkùn so, òun gbogbo òní bí ọ, ayé òní sí ọ, èdè òní bí ọ, kúrò ní gbé ọ, ọ̀rọ̀ máa ṣe àtẹ ẹni kí wọ́n á bí tọ́wọ́ mi tó lé ọtọ́ sí ọ, wọn ò ní jẹ́ kó hun mí o, ní ọ̀bẹ o, náà rí tọrọ ọwọ́ náà nìyí, o ní ìtàfihàn búburú jẹ́ o, orí bẹ́ẹ̀ ló ṣe bẹ́ẹ̀, ọlá ìyá ọlá bàbá, ètò orí ọjọ́ ọ̀nà orí rẹ̀ òkúta. Ọwá orí ẹ̀ ní o, orí tó mú wáyé ní o, orí tó mú wáyé o ní o, orí tó mú wáyé o ní yí o. Rótìmí ọmọ Ashiru Awóyẹmí Dárájọbí. Bẹ́ẹ̀ni, èèyàn tó sọlé tó kún máa bára rẹ̀ lẹ́rù, ìgbà rẹ̀ o, ọ̀rọ̀ orí rẹ̀ o, ọmọ tó sùn. Ìmọ́lẹ̀ dé. Ìmọ́lẹ̀ dé. Ìmọ́lẹ̀ dé.
bàbá wa o. Oge ẹ̀ orí adé bàbá bàbá kò kí o. Akóríire ni o. Ẹgbẹ́ náà bá wa kalẹ̀ o. Láwọn iṣẹ́ ti wá. Wọ́n ní ká wá ṣiṣẹ́ ti wá àkọ́dínlé ni. A dẹ̀ máa ṣe àkọ́dínlé. Iṣẹ́ ti wá ọ̀pọ̀. Now in the essence of the powers conferred on Mr. Governor by law, which powers were delegated to me as the Honorable Commissioner for Local Government and GTC Affairs. I, Barrister Lucius Batunde, hereby present the staff of office and instruments of appointment to His Royal Highness Ọba Oluwarutimi Dauda Ashiru Awoyemi, the Bolu Omo Osogbo, to the glory of God and continued peace and progress of Bolu Omo Osogbo in the Osogbo local government area of Osun State. So shall it be in Jesus' mighty name. Amen. Congratulations, Baba. Aṣíwájú Awóyẹmí gẹ́gẹ́ bí olóròkí Ìpolé Ọ̀run Òṣogbo. Ilé fún padà. ẹ jẹ́ kí mi kọjá náà. àwọn ìgbé kámẹ́rà kó o lè fẹ́.
olóríire dúpẹ́. Gbogbo wa náà láti ń retí ọjọ́ òní pé wọ́n máa ní nǹkan báyìí ó ṣẹlẹ̀ àsìkò ní pẹ̀lú ògbó Ọlọ́run àtúndọ̀la a wà pẹ́, gbogbo wa náà ni ó wà pẹ́. Ṣé wá rí lónìí ìtàn Òṣogbo yí padà, ìtàn Òṣogbo ó yí padà. Gbogbo wa a wà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ọjọ́ òní ó ṣèṣe kí wa ọ̀sẹ̀ yìí wá pẹ̀lú ògbó Ọlọ́run ẹnì kọ̀ọ̀kan wa tá a rí elére lónìí, tá a bá yọ̀, tá a bá dúpẹ́ oore náà Ọlọ́run jẹ́ kí wọ́n ó dúpẹ́ pẹ̀lú ẹ̀mí gúngùn àlàáfíà ara ni wọ́n fi sí ayé pẹ̀lú ògbó Ọlọ́run. Wọn ò ní wá owó tì, wọn ò ní wá láàfíà tì. Ọmọ yọyọ báyìí ni là ń bá nílé aládì pẹ̀lú ògbó Ọlọ́run. Kábíyèsí yóò máa fi ọwọ́ yóò fi pawú, yóò fèrè ìdóbi. Àwa máa bá yọ̀, àmọ́ bá dúpẹ́. Ọmọ tuntun pẹ̀lú ògbó Ọlọ́run. Ọlọ́run wọlá àdúrà tí kábíyèsí ṣe lónìí. Kábíyèsí àdúrà yóò gbà, àdúrà yóò gbà. Ẹ̀rọ láti pẹ́, ilẹ̀ òní yọ̀ yìí. Láàrọ̀ òtí Ọ̀ṣun Òṣogbo òtí òtó lọ́dún òtí ọ́ ajíkù lọ́wọ́ pẹ̀lú ẹ̀ pẹ̀lú ògbó Ọlọ́run, pẹ̀lú ògbó Ọlọ́run. Àwọn tó láyé olùdí ọ̀hún, bàbá wa Asiru Àjàgbé Awóyẹmí ọ̀run rírẹ́ o, yóò dúró tí ọ̀hún, yóò dà fún ọ, ó rí gbẹ́ o, ẹnu yóò tọrọ, ẹnu yóò tọ́lẹ̀. Ọlọ́run wọlé alárùn yóò wọlé òbí náà. Ọlọ́run wà wọlé gbogbo àwọn ọba tí wọ́n ti lọ. Àṣìkò tuntun ló lè yọ lágbára Ọlọ́run. Ẹ̀rì sí ilé yóò máa lọ síwájú, a máa ga, a máa lówó, a máa bímọ. Lágbára Ọlọ́run gbogbo àwọn ọmọ wa pátá wọ́n máa sórí ni, o. Inú yóò máa dùn ní o, inú olórí yóò máa dùn, Ọlọ́run tó bá nínú pẹ̀lú Ọlọ́run kábàámọ̀ ìrìn yóò jẹ́ ti lórúkọ ọmọ sálà orin yèyé o. Kábíyèsí lákọ̀ọ́kọ́ mo kọ́kọ́ júbà Láròyè, mo júbà ẹni tó tẹ̀lé yìí, mo júbà obìnrin tó kọ́kọ́ fi ìgbálẹ̀ nú ilé yìí. Ẹ̀yin ìyàwó ilé gbogbo mo júbà yín o, ẹ̀yin baálé ilé mo júbà yín o, gbogbo ẹ̀yin ọmọ ilé náà mo júbà yín o. Kábíyèsí lónìí tẹ́ wá gbé adé àwọn baba ńlá baba yín sórí, kò ní gbóná mọ́ nínú ilé, ò ní gbóná mọ́ yín, ọ̀nà wá nínà yín o. Àwọn baba wa máa ń sọ wípé ìgbóná kì í wọ wa kàn, ìgbóná ò ní wọlé yín, ìgbóná ò ní wọ ààfin yín, ìgbóná ò ní wọ̀lú yín. Ẹ wá ní kárùn alárùn, ojú ẹ̀dán kì fọ́ nílédì, ẹ̀ ní fọ́ lójú inú, ẹ̀ ní fọ́ tìta, ẹ̀ ní rógun rọpárọsẹ̀ o. Níṣètẹ́ ìjọba aboyún ilé a máa bìtìbìtì rẹ̀, àwọn àgàn wa tọwọ́ àlàbòsùn. Inú ìlú tẹ́ ìjọba sí ìlú náà ní dàrú o, inú ilé náà ní dàrú o. Àwọn baálé ẹ̀mí wọn gùn o, àwọn ìyálé ẹ̀mí wọn gùn o. Olórí inú yín á dùn kalẹ̀. Gbogbo ẹni tó bá wá nínú wa ń bí òun pẹ̀lú tó ṣẹlẹ̀ lónìí, inú abímọkú kan kì í dùn, inú wọn ò ní dùn kalẹ̀. Kábíyèsí gbogbo ẹni tó bá ń robi ru ọ, ibi ọmọdé bá wọn ní. Táàdì sẹ́gi bá sẹ́gi mọ́ ṣẹ lérí ara ẹ̀. Kábíyèsí ìwọ ló lékè ọ̀tẹ́ o, ojú oró báyìí ní lékè omi, kò sí bàtà lékè odò, ìwọ ló mọ lékè ọ̀tá ẹ̀ o. Kúkú
èbúté lọ́kọ̀ àkọ́kọ́ lálẹ́ Ẹ̀fẹ̀ kò jáàmù rí òní jáàmù tó o bá ń rìn nílẹ̀lẹ̀ òní jáàmù kábíyèsí tó o bá wà nínú mọ́tò òní forí sọ́jú kábíyèsí ìjọ́kíjọ́ tó o bá ń gbéra tó ń fò nínú aeroplane báyìí aeroplane ò ní jábọ́ gbogbo ẹni tó bá wá sí ojú burúkú tó fi wù ẹ́ ojú wọn á fọ́ ni eléyìí tí mo wí lé ní báyìí tó rí bẹ́ẹ̀ tó ṣe bẹ́ẹ̀ tó ti rí bẹ́ẹ̀ tó ti ṣe bẹ́ẹ̀. Gbogbo ọjà lóró kìí dájẹ́ kò sì ní gbà mú mi wá wọlé lójúmọ́ rẹ̀. Ọmọ oyè o, àyà oyè o, ẹ̀ẹ̀ni ilé ìtòdè, ẹ̀ẹ̀ni ìtòdè lù fún wọlé. Lórí bẹ́ẹ̀ yọ sọ bẹ́ẹ̀ o, lọ́dọ̀ bàbá mi olùjùmọ̀ yìí, àjàwẹ́ ẹ̀jì, lórí bẹ́ẹ̀ yọ sọ bẹ́ẹ̀ o, lọ́dọ̀ alárọ̀ lórí bẹ́ẹ̀ yọ sọ bẹ́ẹ̀ o. Ọmọ mú wa, àlàájá ara níbi. Lórí bẹ́ẹ̀ yọ sọ bẹ́ẹ̀ o, lórí bẹ́ẹ̀ yọ sọ bẹ́ẹ̀ o, ó ti rí bẹ́ẹ̀. Ojúlówó Yorùbá, ìkànnì àṣà, ìṣe àti èdè Yorùbá.